Ìwé Lúùkù orí 12. Ó sì ṣe nígbà tí àìníye ìjọ ènìyàn wọ́jọ pọ̀ tó bẹ́ẹ̀ tí wọ́n ti ara wọn mọ́lẹ̀, ó tètè kọ́ wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, ẹ máa ṣọ́ra yín nítorí ìwúkàrà àwọn Farisí tí í ṣe àgàbàgebè. Kò sí ohun tí a bò tí kì yóò sì fi hàn, tàbí tí ó pamọ́ tí a kì yóò mọ̀. Nítorí ohunkóhun tí ẹ̀yin sọ ní òkùnkùn ní gbangba ni a ó gbé gbọ́, àti ohun tí ẹ̀yin bá sọ sí etí ní ìkọ̀kọ̀ lórí òrùlé ni a ó gbé kéde rẹ̀. Èmi wí fún yín, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ má ṣe bẹ̀rù àwọn tí ń pa ara ènìyàn kú lẹ́yìn èyí nì tí wọn kò sì ní èyí tí wọ́n lè ṣe mọ́. Ṣùgbọ́n èmi ò sọ ẹni tí ẹ̀yin ó bẹ̀rù fún yín. Ẹ bẹ̀rù ẹni tí ó lágbára lẹ́yìn tí ó bá pani tán láti wọ́ni lọ sí ọ̀run àpáàdì. Lóòótọ́ ni mo wí fún yín, òun ni kí ẹ bẹ̀rù. Ológo ṣẹ́ 5 kí à ń tà ní owó idẹ wẹ́wẹ́ 2, a kò sì gbàgbé ọ̀kan nínú wọn níwájú Ọlọ́run. Ṣùgbọ́n gbogbo irun ìyírùn orí yín ni a kà pé ṣánṣán. Nítorí náà kí ẹ má ṣe bẹ̀rù, ẹ̀yin ní iye lórí ju ológo ṣẹ́ púpọ̀ lọ. Mo sì wí fún yín pẹ̀lú, ẹnikẹ́ni tí ó bá jẹ́wọ́ mi níwájú ènìyàn, ọmọ ènìyàn yóò sì jẹ́wọ́ rẹ̀ níwájú àwọn áńgẹ́lì Ọlọ́run. Ṣùgbọ́n ẹni tí ó bá sẹ́ mi níwájú ènìyàn, a ó sẹ́ níwájú àwọn áńgẹ́lì Ọlọ́run. Àti ẹnikẹ́ni tí ó bá sọ̀rọ̀ òdì sí ọmọ ènìyàn, a ó dárí rẹ̀ jìn. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá sọ̀rọ̀ òdì sí ẹ̀mí mímọ́, a kì yóò dárí rẹ̀ jìn. Nígbà tí wọ́n bá sì mú yín wá sí sínágọ́gù àti síwájú àwọn olórí àti àwọn aláṣẹ, ẹ má ṣe ṣàníyàn pé báwo tàbí kí ni ẹ̀yin ó dà tàbí kí ni ẹ̀yin ó wí. Nítorí ẹ̀mí mímọ́ yóò kọ́ yín ní wákàtí kan náà ní ohun tí ó yẹ kí ẹ wí. Ọ̀kan nínú àwọn àwùjọ sì wí fún pé, olùkọ́ni, sọ fún arákùnrin mi kí ó pín mi ní ogún. Ó sì wí fún pé, ọkùnrin yìí, ta ni ó fi mí jẹ onídàájọ́ tàbí olúwa fún yín? Ó sì wí fún pé, kíyèsára kí ẹ máa ṣọ́ra nítorí ojú kòkòrò, nítorí ìgbésí ayé ènìyàn kì í dúró nípa ọ̀pọ̀ ohun tí ó ní. Ó sì pa òwe kan fún wọn wípé, ilẹ̀ ọkùnrin kan lọ́rọ̀ so èso ọ̀pọ̀lọpọ̀. Ó sì rò nínú ara rẹ̀ wípé, èmi ò ti ṣe, nítorí tí èmi kò ní ibi tí èmi ò gbé kó èso mi jọ sí. Ó sì wípé, èyí ni èmi ò ṣe, èmi ò wó àká mi palẹ̀, èmi ò sì kọ́ èyí tí ó tóbi. Níbẹ̀ ni èmi ò gbé to gbogbo èso àti ọrọ̀ mi jọ sí. Èmi ò sì wí fún ọkàn mi pé, ọkàn mi, ìwọ ní ọrọ̀ púpọ̀ tí a tò jọ fún ọ̀pọ̀ ọdún. Sinmi, máa jẹ, máa mu, máa yọ̀. Ṣùgbọ́n Ọlọ́run wí fún pé, ìwọ aṣiwèrè, ní òru yìí ni a ó béèrè ẹ̀mí rẹ lọ́wọ́ rẹ. Ǹjẹ́ títa ní nǹkan wọ̀nyí yóò ha jẹ́ tí ìwọ ti pèsè sílẹ̀? Bẹ́ẹ̀ ni ẹni tí ó tò ìṣúra jọ fún ara rẹ̀ tí kò sì ní ọrọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ó sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, nítorí náà mo wí fún yín pé, ẹ má ṣe ṣàníyàn nítorí ẹ̀mí yín pé kí ni ẹ̀yin ò jẹ, tàbí nítorí ara yín pé kí ni ẹ̀yin ò fi bora. Ẹ̀mí sà ju oúnjẹ lọ, ara sì ju aṣọ lọ. Ẹ kíyèsí àwọn ìwò, wọn kì í fúrúgbìn, bẹ́ẹ̀ ni wọn kì í kórè. Wọn kò ní àká, bẹ́ẹ̀ ni wọn kò ní abà. Ọlọ́run ṣáà ń bọ́ wọn. Mélòó mélòó ni ẹ̀yin sàn ju ẹyẹ lọ? Ta ni nínú yín nípa àníyàn ṣíṣe tí ó lè fi ìgbọ̀nwọ́ kan kún ọjọ́ ayé rẹ̀? Ǹjẹ́ bí ẹ̀yin kò lè ṣe èyí tí ó kéré jùlọ, èéṣe tí ẹ̀yin fi ń ṣàníyàn nítorí ìyókù? Ẹ kíyèsí àwọn lílì bí wọ́n ti ń dàgbà, wọn kì í ṣiṣẹ́, bẹ́ẹ̀ ni wọn kì í ráhùn. Ṣùgbọ́n kí èmi kí ó wí fún yín, a kò ṣe Sólómọ́nù pàápàá ní ọ̀ṣọ́
ní gbogbo ògo rẹ̀ tó ọ̀kan nínú ìwọ̀nyí. Ǹjẹ́ bí Ọlọ́run bá wọ koríko ìgbẹ́ ní aṣọ tó bẹ̀ tí ó wà ní òní, tí a sì gbá sínú iná lọ́la, mélòó mélòó ni yóò wọ̀ yín ní aṣọ, ẹ̀yin onígbàgbọ́ kékeré? Ẹ má sì ṣe béèrè ohun tí ẹ̀yin ó jẹ tàbí ohun tí ẹ̀yin ó mu, kí ẹ̀yin kí ó má sì ṣiyèméjì, nítorí gbogbo nǹkan wọ̀nyí ni àwọn orílẹ̀-èdè ayé ń wá kiri. Bàbá yín sì mọ̀ pé ẹ̀yin ń fẹ́ nǹkan wọ̀nyí. Ṣùgbọ́n ẹ máa wá ìjọba Ọlọ́run, gbogbo nǹkan wọ̀nyí ni a ó sì fi kún fún yín. Má bẹ̀rù agbo kékeré, nítorí dúdùnnú bàbá yín ni láti fi ìjọba fún yín. Ẹ ta ohun tí ẹ̀yin ní, kí ẹ̀yin kí ó sì tọrẹ àánú, kí ẹ̀yin kí ó sì pèsè àpò fún ara yín tí kìí gbó, ìṣúra ní ọ̀run tí kìí tán, níbi tí olè kò lè súnmọ́ àti ibi tí kòkòrò kìí bàjẹ́. Nítorí ibi tí ìṣúra yín bá gbé wà, níbẹ̀ ni ọkọ̀ yín yóò gbé wà pẹ̀lú. Ẹ di àmùrè fún ara yín, kí fìtílà yín kí ó sì máa jó, kí ẹ̀yin tìkálára yín kí ó dàbí ẹni tí ń retí olúwa wọn nígbà tí òun bá padà ti bí ìyàwó dé, pé nígbà tí ó bá dé tí ó sì kànkùn, kí wọn kí ó lè ṣí sílẹ̀ fún lọ́gán. Ìbùkún ni fún àwọn ọmọ ọ̀dọ̀ wọn nì nígbà tí olúwa wọn bá dé, tí yóò bá kí wọn kó máa ṣọ́nà. Lóòótọ́ ni mo wí fún yín, yóò di ara rẹ̀ lé àmùrè, yóò sì mú wọn jókòó láti jẹun, yóò sì jáde wá láti ṣe ìránṣẹ́ fún wọn. Bí ó bá sì dé nígbà ìṣọ́ kejì, tàbí tí ó bá dé nígbà ìṣọ́ kẹta, tí ó sì bá wọn bẹ́ẹ̀, ìbùkún ni fún àwọn ọmọ ọ̀dọ̀ wọn nì. Ṣùgbọ́n ẹ mọ èyí pé baálé ilé ìbá mọ wákàtí tí olè yóò wá, òun ìbá máa ṣọ́nà, kì bá ti jẹ́ kí a lu ilé òun já. Nítorí náà kí ẹ̀yin kí ó múra pẹ̀lú, nítorí ọmọ ènìyàn ń bọ̀ ní wákàtí tí ẹ̀yin kò dábàá. Pétérù sì wí pé, Olúwa, ìwọ pa òwe yìí fún wa tàbí fún gbogbo ènìyàn? Olúwa sì dáhùn wípé, ta ni olóòótọ́ àti ọlọ́gbọ́n ìrújú náà tí olúwa rẹ̀ fi jẹ́ olórí agbo ilé rẹ̀ láti máa fi ìwọ̀n oúnjẹ fún wọn ní àkókò? Ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà nígbà tí olúwa rẹ̀ bá dé, tí yóò bá kí ó máa ṣe bẹ́ẹ̀. Lóòótọ́ ni mo wí fún yín, yóò sì fi jẹ olórí ohun gbogbo tí ó ní. Ṣùgbọ́n bí ọmọ ọ̀dọ̀ náà bá wí ní ọkàn rẹ̀ pé, olúwa mi yẹ àtibọ̀ rẹ̀, tí ó sì bẹ̀rẹ̀ sí lu àwọn ìránṣẹ́kùnrin àti ìránṣẹ́ ọmọbìnrin, tí ó sì bẹ̀rẹ̀ sí jẹ, tí ó sì mu àmupara. Olúwa ọmọ ọ̀dọ̀ náà yóò dé ní ọjọ́ tí kò retí àti ní wákàtí tí kò dábàá, yóò sì jẹ níyà gidigidi, yóò sì yan ipò rẹ̀ pẹ̀lú àwọn aláìgbàgbọ́. Àti ọmọ ọ̀dọ̀ náà tí ó mọ ìfẹ́ olúwa rẹ̀, tí kò sì múra sílẹ̀, tí kò sì ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, òun ni a ó nà púpọ̀. Ṣùgbọ́n èyí tí kò mọ̀, tí ó sì ṣe ohun tí ó yẹ sí lílù, òun ni a ó lù ní níwọ̀n. Nítorí ẹnikẹ́ni tí a bá fún ní pípọ̀, lọ́dọ̀ rẹ̀ ni a ó gbé béèrè pípọ̀. Lọ́dọ̀ ẹni tí a bá gbé fi pípọ̀ sí, lọ́dọ̀ rẹ̀ ni a ó gbé béèrè sí. Iná ni èmi wá láti fọ́n sí ayé, kí ni èmi sì ń fẹ́ bí a bá ti dá a ná? Ṣùgbọ́n èmi ní baptisi kan tí a ó fi baptisi mi. Ara ti ń ni mí tó títí yóò sì fi parí. Ẹ̀yin ṣe bí àlàáfíà ni èmi wá fi sí ayé. Mo wí fún yín bẹ́ẹ̀ kọ́, kí a ṣáà kúkú wípé ìyapa. Nítorí láti ìsinsìnyí lọ, ẹni 5 yóò wà ní ilé kan náà, a ó sì yà wọ́n ní ipá 3 sí 2, 2 sí 3. A ó ya bàbá ní ipá sí ọmọ rẹ̀ ọkùnrin, àti ọmọkùnrin sí bàbá, ìyá sí ọmọbìnrin rẹ̀, àti ọmọbìnrin sí ìyá rẹ̀, ìyá akọ sí ìyàwó rẹ̀, àti ìyàwó sí ìyá akọ rẹ̀. Ó sì wí fún ìjọ ènìyàn pé,
nígbà tí ẹ̀yin bá rí àwọsánmọ̀ tí ó ṣú ní ìhà ìwọ̀ oòrùn ọgán, ẹ̀yin á ní ọ̀wàrà òjò ń bọ̀, a sì rí bẹ́ẹ̀. Nígbà tí afẹ́fẹ́ gúúsù bá ń fẹ́, ẹ̀yin á ní ooru yóò mú, a sì ṣẹ. Ẹ̀yin àgàbàgebè, ẹ̀yin lè mọ òye ojú ọ̀run àti ti ayé. Èéha ti ṣe tí ẹ̀yin kò lè mọ àkókò yìí? Èéha ti ṣe tí ẹ̀yin tìkára yín kò fi ro ohun tí ó tọ́? Nígbà tí ìwọ bá ń bá ọ̀tá rẹ lọ sọ́dọ̀ olórí, múra ní ọ̀nà kí a lè gbà ọ́ lọ́wọ́ rẹ̀, kí ó má ṣe fi ọ́ lé onídàájọ́ lọ́wọ́, kí onídàájọ́ má ṣe fi ọ́ lé ẹ̀ṣọ́ lọ́wọ́, òun á sì sọ ọ́ sínú túbú. Kí èmi kí ó wí fún ọ, ìwọ kì yóò jáde kúrò níbẹ̀ títí ìwọ ó fi san úùkan tí ó bá kù.